ọdúndúndé wa wo balẹ̀ rọ̀ àṣé bàbá tí ìkọ́lé àti ìlà ọdúndúmọ̀dé wa wo balẹ̀ rọ̀ gbogbo wa ni olódùmarè ó jogun ilé aláyọ̀ fún ilé wa ò ní gbóná ọ̀dẹ̀dẹ̀ wa ò ní gbóná tútù tútù là bá ń lé olúwẹ̀rí ilé wo tutù yóò joyin lọ ayé fátutù náà joyin lọ ayé èrìgì àlọ ó tutù tó yìnyín ayé fátutù ó joyin lọ ilé wa ò ní gbóná o ẹ̀rọ ìní àmọ̀jẹ nínú ilé àní jèlé nínú ilé o gbogbo ẹni tí ò tí kọ́lé olódùmarè ó jẹ́ kí ó kọ́lé àìrí kékeré àkàn láì nílé lórí gbogbo wa ìní à nílé àkọ́gbé à nílé àkọ́tà à nílé àkọ́rìn nínú ọdún yìí náà ni yóò ṣẹlẹ̀ fún wa bẹ́ẹ̀ ni yóò rí ó ti rí bẹ́ẹ̀ o àṣé olódùmarè.